ìgbín wọ́n sọ náà tájọ́ fa aláì pé ọ̀rọ̀ ẹ̀yìn lè tẹ́ bá sọ pé ẹ̀ta ní Sunday ní gbòòrò ní Mọ̀dákẹ́kẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ èmi ẹ̀ fi sọ̀rọ̀ mi lẹ́yìn ni ẹ̀yin náà mọ̀ pé 1 million ní mímẹ́ mo wá forí rọ́ ń bẹ̀ yẹn mi ń kú síbẹ̀ mo ti forí rọ́ mẹ́ni ogun Ọlọ́run dẹ̀ sọ fún mi pé ibi tó ń mú Ọlọ́run ti débẹ̀ ohun tí mo ń fa èmi ìgbà kankan lọ́wọ́ anybody mo dẹ̀ sọ máa olóṣèlú àwọn kan bẹ tí wọ́n ti ń rán sí mi pé kí n bá gbowó ilé mi kí n bá tún ṣe mo ti tún lé mi ṣe fúnra mi. wọ́n máa fẹ́ràn ẹnjìnìá àwọn awolé yẹn kọ́ bá mi tún ṣe pé up to 50 million mo ní mi ò nídìí ẹ̀ mo ti tún ṣe fúnra mi. mi kì í ṣe 419 but ara àwọn big man olóṣèlú yìí náà ni mo ti jẹun àwọn náà bọ̀dọ̀ hàn mí bí mo ṣe lè lówó lọ́wọ́ mo dẹ̀ ti wá lówó lọ́wọ́ inú ilé Pharaoh náà ti tọ́ Moses dàgbà inú ilé Pharaoh náà ti train Moses ìgbà tí Moses dàgbà ń bẹ̀ tán àwọn ọwọ́ ń pa àwọn fámìlì ẹ̀ ó gbógun tà àwọn fámìlì ẹ̀ àwọn fámìlì ẹ̀ wá pè pé Aaron ló kọ́kọ́ sọ fún pé èmi búrọ́dà rẹ̀ ló ń nà wọ́n na Aaron lọ́wọ́ wọ́n nà lọ́wọ́ Moses wá ń kọjá ó wá ní kí ló tẹ̀ nà ó wá sọ̀rọ̀ wá ní Aaron wá sọ̀rọ̀ sí lọ́wọ́ ní Aaron búrọ́dà rẹ̀ ni mí Moses ní ta ni ìwọ́kẹ̀ ojú ogun làwọn fámìlì ẹ̀ ti rán ní sí pé wọ́n ń bí àwa fámìlì rẹ̀ ló ń pa stop ẹ̀ kàbá làwọn wèrè Pharaoh owó lórí burúkú làwọn eléyìí ìgbà tí ó dẹ̀ gbà fún rẹ̀ òtútù mú ọ̀rọ̀ yẹn mú nínú pé òótọ́ ni àbáwọn fámìlì làwọn pípò yìí ni meanwhile àǹtí ẹ̀ ló tọ́jú ẹ̀ dàgbà nínú Pharaoh àǹtí ẹ̀ òun save àǹtí ẹ̀ save life ẹ̀ òun náà tún padà save life àǹtí ẹ̀ ìgbà tí Pharaoh takú dẹdẹ pé yes òun pété ọba jẹ́wọ́ báwo ni àbúrò ẹ̀ ni Moses àǹtí ẹ̀ nínú ó gbé àdá ó fẹ́ bẹ́ orí Miriam ni Moses sọ pé yes she's my sister I'm not your family I'm a Jew bí tẹ́sù ti lé ní ẹ̀ ọdẹ lẹ́kọ̀ọ́ lù ṣé nígbà tó wá lẹ́kọ̀ọ́ lù kọ̀ mọ̀ pé ẹni tí ó gbẹ̀mí olùwò lẹ́kọ̀ọ́ lù yẹn bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn Fúlàní àtàwọn àti Yorùbá àjọ sí bàbá mi Benin Republic wọn ò tó Ọ̀ṣun state gbogbo Benin Republic wọn ò tó Ọ̀ṣun state country dẹ̀ ni wọ́n ìwọ́wọ́ papọ̀ Ọ̀yọ́ state nìkan lásán àwọn people yìí gbogbo Zamfara state kìnìkan state mélòó ni gbogbo wọn tabakanti wọn mélòó ni wọn dẹ̀ pinra wọn ní state wọn fi yẹn wá jẹ wọn fi yẹn Yorùbá jẹ àwọn bàbá wa kan tí wọn wá mọ́tọ́ ẹ̀ kó wọ́n ṣe lórí ẹ̀ tó wà lọ́n support àwọn yẹn ẹ̀ ń lé president pẹ̀lú àwọn yẹn president kúta bá débẹ̀ tẹ̀ wọ́n fi yín ṣe fi gẹ́rẹ́ wú ni wọn náà fa ní vice president extra tire bàbá Ọ̀ṣínbàjò tí ó lè sọ kankan tí ó gbọ́dọ̀ sọ ha tó bá sọ ha wọn fi sẹ́wọ̀n ni adẹni kẹ ẹ̀yin bàbá wẹ parapọ̀ ẹ sọra yín lọ́kàn ẹ sọ fáwọn Fúlàní ìgbà àbáyé sẹmọ ìwà wọ papọ̀ mọ́ ti èdè wọ papọ̀ àwọn wa ń bínú sí wa nulẹ̀ dáṣọ ẹ bàbá bá ṣẹjọ ẹ bàbá dáadáa bàbá yẹn ni ẹ bú gbogbo wa ọlọyìn ọmọ ẹ lọ ẹ bú èmi gan ẹgbẹ́ mi sẹpẹ ẹ jọ bú gbogbo wa pọ̀ ká lè support yín. ẹ̀gbọ́n tí Àwùjalè wí ni ó ní ọmọ Yorùbá ó ní ọmọ bàbá Àwùjalè ní ọmọ àlè ó ní ọmọ àlè bàjọba ọmọ àlè ní òní support ní Sunday Igboho tẹ ẹ ní kú fún ẹ̀mí yóò irú ìlà ní aṣíwájú mọ fọlọ́nbùrọ̀ aṣíwájú rere ní ẹ sọ statement kẹ pé no going back ohun tẹ́mi fẹ́ mọ gbọ́ lọ́wọ́ àwọn bàbá wa nìyẹn àwọn táwọn bá fà wọ́n rọ̀ bá ń ṣe fíìmù mo fọlọ́ tó ní ẹ̀mí mi búra ọ̀tún pọ́ lọ́dọ̀ lẹ́ẹ̀mí mi lọ́dọ̀ gẹ́gọ́ délé sẹ́rí kò sí láíláí ọlọ́wà kò sí kankan àtọ́ ọlọ́run tó wà pẹ̀lú ẹ tó dẹ̀ dúró tiẹ̀ kò dẹ̀ sẹ́ tó máa fiẹ́lẹ̀ ọlọ́run ní fiẹ́lẹ̀ ọlọ́run ní fiẹ́lẹ̀ iṣẹ́ ọlọ́run ló ṣe àwọn Yorùbá tó wá bá àwọn fún mi ṣe mítì máa fẹ́ pa mí fọlọ́ búra kò lè possible kò lè anybody tó bá fẹ́ ṣe anybody tó bá fẹ́ ṣe ohun tàjọ ń fà yìí ṣe Yorùbá gbọ́dọ̀ lọ ni mo dẹ̀ fi Ọlọ́run búra fún àwọn pípọ̀ yẹn mo sọ̀rọ̀ kan fún wọn pé ẹbí pé ìmọ̀ àti campaign ẹ bẹ̀rù wa tẹ bá fẹ́ bẹ̀rẹ̀ campaign àwọn alẹ́ máa pè a máa yìnbọn fún inú campaign fúnra wa ni a máa pa ẹ́ látẹ̀yìn ni dáàdi mi ìyà ń jẹ wá gan ìyà ń jẹ Yorùbá gan seriously èmi ni mo rìn gbòòrò ọmọ gbòòrò ni mi mo mọ́ ti ń ṣẹlẹ̀ dáàdi mi ìyà ń jẹ Yorùbá gidigidi gan tẹ bá lọ nínú odò fún ṣe máa ra àwọn ọmọ 5 years 6 years tó ń ta ẹ̀pà nílùú òyìnbó wọn ò bí ọmọdé lọ kọ́mọ lọ skul wọn ò bí ẹ máa lu ẹ̀wọ̀n òyìnbó máa bí ẹ pé kí lọmọ rẹ wà ń gbòòrò tí wọn lọ fẹ́ sanwó léwé ni àwọn ọmọ Haúsá yìí tẹ bá dèrò èbò ẹ̀ lè rí wọn ẹ máa rí Yíbò àti Yorùbá tó ń fọlẹ̀ tó ń ṣe yẹmáyàmá ń bẹ̀ tó ń sún bẹ́ẹ̀ gidigidi ní òtútù burúkú táwùsá bá lọ bẹ̀ lọ kàwé ni tí Fúlàní bá lọ bẹ̀ lọ kàwé ni ẹ̀dẹ̀ àrẹ̀pẹ̀rẹ̀ ni wọ́n Nàìjíríà irú wọn Nàìjíríà wẹ̀ ẹ̀yin bàbá akẹ́rẹ́ tún ṣe gbọ̀ngàn ẹ̀ tún gbọ̀ fún wọn mo fi Ọlọ́run kò sí ìkàtọ́ lè ṣe
àwa gẹ́ ti múra wọn lẹ̀ àti múra Fúlàní àfẹ́ Fúlàní lórí ilẹ̀ bàbá yà mọ́ mo tún sọ lé. As a freedom fighter, but a freedom fighter that's ready to collaborate with anybody that's interested in peace, including the Fulanis, anybody that is interested in peace. Had it not been that, I wouldn't be here. I trust him. We've had very fruitful and productive discussions. And of course, we will ensure that we continue in peace. Not threatening anybody, but continuing in peace. But in the name of God, I want to appeal to the Nigerian people. And I say it here, it is very, very important that they appreciate just how hurt and just how much anger is in the Southwest about the killings of our people. Those that are doing this must be apprehended. Our forests must be liberated. The government, the federal government, must do a lot more than it's doing to liberate, not just in Oyo State, Ogun State, all the Yoruba states. Let those that are killing go. We didn't say Fulanis and Hausas should all go. We didn't say that. There are millions of Fulanis and Hausas that are doing well, that have been living here for generations, and are peace-loving people. We're not racists, but we are against criminals. And I speak for myself. I'm sure I speak for Chief as well. And I'm sure that I speak for millions of Yoruba people. We're peace-loving, we want peace. But at the same time, let there be justice, let there be equity. And we should not have to live at the mercy of those who want to kill our people and also rape our women. Finally, one more thing I'll say is this. I'm pleased with the fact that the Minister of Defense himself said just yesterday that Nigerians should stop running from these bandits and these killers. That Nigerians should also rise up to defend themselves, and the Nigerians should stop being cowardly. Those are the words he used. Well, Sunday Igboho has proved that not all Nigerians run away. Not all Nigerians are cowards, and not all Nigerians will refuse to defend themselves. And I'm happy about that, and I'm happy that his position has been endorsed by the Ministry of Defense. And I want to send this signal message to the whole country. We as a people will not run away. We will defend ourselves, and we will not be cowards if criminals continue to kill our people. It's the criminals that are not safe here. It is not the ordinary Hausa Fulani population, most of whom are peace-loving people, who we are very close to. I happen to be a title chief of Shinkafi, so how could I possibly be against Hausa Fulani people? However, I'm also a son of the soil here, and I know what my people have been through. And I thank God that people are now rising up and say enough is enough. And I'm thank God that the government itself has realized and appreciated the efforts of people like my brother here and others that have said enough is enough. And I love coming here. I love being part of Yoruba land. Our leaders, Babade Banjo, Professor Akitoye, Yinka Odumaki, Magaji, so many of them, Are, Gani Adams, so many others. We're all standing together as one behind this man. And he speaks for us, he stands for us, and we're very, very proud of him. Chief, will you say that as a friend of Chief Sunday Adeyemi and also a friend of the government, will you say the body language of His Excellency appreciates the effort of Chief Adeyemi? Well, let me tell you this, there's no contradiction there, because I know the governor as a peace-loving, decent gentleman who is very serious about security matters, and he's proved that. And contrary to what some have said, that he's not being proactive, I disagree with that. He has been proactive, he's in a difficult situation, he has worked extremely hard, and he's deeply concerned about what's going on in the state and what some people are trying to do. They are very close. A lot of people don't know this. They've known each other for many, many years, and I'm not the one, I'm not even qualified to be the one to tell you about what's going on between the two of them. But what I do know is this, that bridges have been built, there is an understanding, and they have no choice but to collaborate and to work together. And I'm sure they're delighted to. I can tell you that, Sunday is delighted to do that because we've spoken. And he will do everything within the law. And that is what Makinde may be concerned about. The fear that there may be reaction and so on and so forth. And you can understand why. But it's for us that are leaders and that are elders that can come together and say, listen, let this bridge be built so that we can do everything in the right way, in order to ensure that the state government is comfortable and to ensure the federal government is also comfortable whatsoever. There is no law that says you cannot defend yourselves
against people that kill and rape your women. And what the government needs to do, and I'm talking about the federal government now, is do something about those that are perpetrating these heinous crimes in our forests. If they did that, if only they could do that and do it better, there wouldn't be an issue here. And we wouldn't have to have people to stand up and say, listen, if they don't do it, we have to do it ourselves. And that's where people like Sunday come in. If they do their job, then people like Sunday would not have to do anything. But as long as they don't do their job, it raises issues. And I know that Makinde and the other governors of the Southwest will join hands together, have joined hands together to ensure that people are safe. It's the same destination, the same objective that they all have. And this is not about targeting any ethnic community. It's not about targeting houses, it's not targeting Fulani. No, that is not what he does. If that was it, I wouldn't be here. And he knows very well that I would never do that either. We believe there should be peace, unity, and progress, but there must be justice, there must be equity, and there must be the right to defend ourselves from people that seek to kill us and rape our women. Thank you. Sir, we should support the call that individuals should be licensed to carry Well, listen, a good friend of mine, the governor of Bauchi State, Bala Mohammed, good friend of mine, we were in a cell together, and apart from that, we're very close. We're both former ministers. He said a few days ago that Fulani herdsmen should be given the right to carry AK-47s. Now, I disagree with that, but that is his opinion. And like I told him, he's entitled to his opinion, and he can voice it. Now, if you go by that principle, then of course it makes absolute sense. If Fulani herdsmen are allowed to carry AK-47s to defend their cows and their lives if they feel threatened, then it's also logical that members of the local community, farmers, and each and every one of us should also have that right to defend ourselves against killer Fulani herdsmen or against those that seek to come and kill us and rape our women. So I am totally and completely behind that. I would like that very much. And why not? We're responsible, decent people. The Americans have that right. It's enshrined in their constitution. Perhaps if we had had that long ago, that we could carry arms, perhaps we won't have the kind of atrocities that are being committed throughout the country. And not just throughout the South, I must say, even in the North itself. I must tell you, it is unbelievable what is going on there in terms of these killers killing members of the local population. So perhaps that's one way to solve the problem. But the best way is for the government itself to rise up and do something about it. That's what we're paying them for. That's what they're there to do. Let's hope they do it so we don't have to do that. Thank you. We're going to. Sorry? I don't saw you. I don't have anything to send them because my uncle is already here. So this is what I want in our land is peace. We don't want Fulani herdsmen, Fulani bandits, or Fulani killer man to come and kill our people. We want our people to free. You understand? So my uncle is already here. I don't have anything to send them. Your message to the people, sir. What's it? Your message to the people generally. My message to my people in the Yoruba land, not everywhere, only Yoruba land. You understand? To try to defend yourself. Ẹ̀bà ìwájà lọ bá kó bẹ́ẹ̀ rán àwọn àlọ́kọ́ àti ètò pé mo máa gbé wa lọ bẹ̀ tó bóyá tó tẹ̀lé ẹ̀kọ́ àkó fún wa ní nǹkan ògùn kankan àtọ̀ fún ìṣàwọn Fúlàní yẹn fúnra wa ní jábélé ju alága ló ká lọ́wọ́ tó kọ́ máa jámọ́ àwọn ọmọ ẹ̀ jábélé ọmọ mi ẹ̀rọ wá wá pé kábíyèsí ní kí àwọn ọmọ ọlọ́run ara mi à ṣé ìjọba ẹ̀ ṣẹlẹ̀ ní àwọn olóṣèlú pẹ̀lú wọn olóṣèlú ẹ̀ lórí mo bẹ̀ wọ́n ẹ̀ mo ní lórí ọlọ́run àmọ́ níbo níbi pé kí n ráyé kí n bá ní òkè ní ẹ̀ka máa ń tẹ̀lé ó ní àwọn àti wọn bẹ̀rẹ̀ wọn pèsè ní kí sáré olóyè àwòrán níbi pé ó kò sí agbára ẹ̀ tọ́ka. títọ́ di pẹ́ lọ yẹn ká tí mo mọ̀. ó ní tí wọ́n lè táwọn bá ti lè ṣẹ́gun sáré rẹ̀ nìkan ó ní sáré rẹ̀ nìkan ó ní Fúlàní ti bẹ lọ́dọ̀ àwọn náà lé 5,000 ó ní ṣùgbọ́n táwọn bá ti kọ́run sáré rẹ̀ ń tó ní pẹ́sidẹ́ntì tó ní kó kọ́ bá fọ agbára wọn bá wọn kàn ká wọn ẹja try ọlọ́dẹ ṣe pé màdé mo débẹ̀ gbogbo àwọn bàálù yẹn rẹ̀ kọ̀ọ̀pé mo tún mo sọ pé ìfẹ́ ni kókó nìyẹn wọ́n kọ̀ọ̀pé àwọn olóòtú bá ti fẹ́ àwọn fẹ́ kí ìyẹn jẹ Fúlàní yẹn kó dókun nígbà wọn ṣe mọ̀ pé nígbà tó gbogbo wọn ti sọ fẹ́ tí wọ́n ti fi mọ̀tọ̀ náà ó ti di dẹ̀rẹ̀ kó ṣíṣe láti kọ́ máa yí láti ṣe ìdílé so bàbá bẹ̀ ti sọ mọ́ pé àwọn ní kí n lọ kí n padà wọn nígbà tó dájọ́ sí ẹjẹ́ àkọ́kọ́ yí ẹ̀wọ̀n wọlé ní ìgbìyànjú káti ẹ̀jì ká mi wọ́n wò ká wo bí wọ́n ṣe le tó akẹ́kọ̀ọ́ gbọ́gbòrò báyìí gbogbo àwọn ọmọ olóyè kan yà tẹ̀lé mi akẹ́ sékì wọn bàbá sékì wọn o
àwọn sọ níbi kí pété bá fẹ́ lọ sí abasálù yẹn pé agbọ́dọ̀ dira kẹjá àbẹ́yẹlẹ̀ mọ́ ní ẹja débẹ̀ wò náà ìjọ tá a kó lọ́lọ́mọ ẹjẹ́ ká dọ́dọ̀ sálù yẹn ká bá sọ̀rọ̀ àwọn ní agẹ́rẹ́gà gbàdá lọ wọn la máa bá sẹ́kì pọ̀ǹtì mbàdá bá dé sẹ́kì pọ̀ǹtì wọn nípa wọn sàgbà sọ̀rọ̀ ẹja débẹ̀ àbẹ́lọ́dẹ̀ sí adébẹ̀ àbáwọn sọ̀rọ̀ àrísálù tuntun àbá nígbóló nígbà tó pé àṣẹ ọlọ́dẹ ti wà lórí ìgbà tó fẹ́ ṣẹlẹ̀ tó ọlọ́ọ̀ ti fẹ́ kó ṣẹlẹ̀ tó dẹdẹ ní kó ṣẹlẹ̀ wọ́n dẹ̀ pa sọ̀rọ̀ ságídí ṣùgbọ́n lọ sọ pé wọn apáyẹrẹ máa lé ẹkọ́ lu yẹn torí pé yẹn jẹ́ tó fi ń jà àwọn Yorùbá yẹn tó ti tó so gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe ó nídìí kéèyàn nífẹ̀ẹ́ ara yẹn tẹ́yìn bá ti nífẹ̀ẹ́ ara yẹn gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe ìrọ̀rùn ni ìfẹ́ lọmọ Yorùbá nídìí torí pé à nífẹ̀ẹ́ ara wa òun nífẹ̀ẹ́ àjẹ wa ó tún pé à nífẹ̀ẹ́ ara wa ni Babangida fi sọ pé tó ń bá gbọ́ pé wọ́n fẹ́ jà wọ́n fẹ́ ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ bàbá ní tani yẹn tábà ní Yorùbá nìkan wọ́n kà lọ sọ torí pé ó ní ìmọ̀ ọ̀sọ̀ kan Babangida lọ sọ but eléyìí sì ó yí wọn lọ́wọ́ wọ́n ti rò pé bí Yorùbá sí lẹ́nu Yorùbá sì pọ̀ sọ́wọ́ pé tí Yorùbá dìde Ṣakí ó gbà lẹ́sẹ̀ kì í ṣe ó kó ń fàṣẹ bò òun náà rò Ìbàdàn ó ti ṣubú òun náà rò bọ̀ wọ́n rí pé Ìgbòho dìde Ìbàdàn tẹ̀lé Ṣakí tẹ̀lé gbogbo ẹgbẹ́ gbogbo ó ṣèkì wọn ìgbà tí Bọ́lá ló ṣe tán tó fẹ́ gba Yorùbá lọ́wọ́ ẹni tí yẹn jẹ. sẹ̀dẹ̀ránṣán tó tọ́lọ́ máa ti tọ́lọ́ máa fẹ́ gbà yẹn lẹ̀ kò nídìí pé ìsílẹ̀ ní gbogbo nǹkan tá a bá ti ń ṣe máa bọ́ sí ni torí pa nífẹ̀ẹ́ ara wa kí ni wọ́n pè ní Oòduà ìfẹ́ àwọn èèyàn tó mẹ ọmọ Oòduà ní ọmọ ìfẹ́ ni ìfẹ́ ni Oòduà yẹn. fẹlá kọjá. so ẹ ṣe bàbá wa owó kọ́ ni gbogbo nǹkan. Ṣẹ́gun mo sọ pé bàbá wa ẹ ṣe gan abidjan ti bàbá wa nífẹ̀ẹ́ ara wa fọwọ́sowọ́pọ̀ mo fẹ́ ká kọ́. ṣe pé tí ẹ mọ̀ pé Yorùbá ẹni tí àfẹ́ nílé ẹ̀ jìnnà ẹni tí yẹn bá nífẹ̀ẹ́ kọ́ bá ṣe nǹkan tí ọ̀dà ẹni ohun tó ṣe ẹ́ dà ohun tó ṣe ẹ́ gbin la fẹ́ ó ti dà bẹ́ẹ̀. so apá àwọn tó ń bínú máa jáwọ́ ni àwọn tó fẹ́ kọjú ogun gán máa sá ṣẹ̀dúrà sàn ọ̀pọ̀ èrò kọ́lá fi ń jagun ṣùgbọ́n sọ̀pọ́tà ipe ohun tí ń ṣe yẹn sẹ́ẹ̀ gbogbo wa la fẹ́ bẹ́ẹ̀ sẹ́ẹ̀ tẹ́lú bá ti lọ sí straight torí pé kì í sí pé ẹnìkan ń gbọ̀yọ̀ ẹnìkan ń gbà sáà ẹnìkan ń gbòkú mọ̀tò gbàgbà kò sí nǹkan tá a fẹ́ sáà ní sàmúlò ṣùgbọ́n lọ́wọ́ wa sí kọ́lọ́ sáà ní Yorùbá. bàbá nǹkan méjì la máa ṣe. eléyìí dáadé ń ṣe yìí ló gbé bá kíní o sẹ́ni gbogbo ariwo Fúlàní ẹ̀sìn àkọ́kọ́ ni gbogbo nǹkan náà sọ ẹ̀ ń gbà gbogbo ẹ̀ máa wálé tẹ́ máa fi fúlàgì Oòduà báyìí. ìlú bẹ́ẹ̀ wà kò sẹ́ni tó tẹ́ lọ́rùn agbákámú ni ìlú ìmáà ń tètè sọ̀rọ̀ ìdarúgbó ni. ẹsẹ̀ tí ẹ ní ẹsẹ̀ irú èmi Simon Simon jẹ́ ìṣẹ̀tẹ́lẹ́mí lè ṣe mọ́ bàjẹ́. Òru wa kò ní mójú òrùn wa kò ní lágbára jù òtútù wa níwọ̀nba ní gbogbo nǹkan wa Ọlọ́run ṣe fún wa Ọlọ́run dá Yorùbá ó lè fún wa ní àṣà àtòyé àwọn ẹ̀gbọ́n tó kàwé torí wọ́n pé tí wọ́n sùn oríṣẹ́ kẹ̀kẹ́ sá lọ lóyìnbó ọlọ́run ṣe rúfẹ́ apọ̀ mi Yẹmí wà ní sùúrù sí Yẹmí nìyẹn kò ṣe Yẹmí. So bàbá àdúpẹ́ lọ́wọ́ yín so náà ni mo fẹ́ kí Fátókí sọ nǹkan tó bá gbé lọ́wọ́. ìbéèrè méjì tí mo fẹ́ béèrè wọn ti dáhùn ẹ̀kan mo ti fẹ́ tún béèrè. ó dà báyẹn ọ̀ya sọ̀rọ̀ wà ní kan. tó gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi orí ètò ìgbélárugẹ àṣà Yorùbá la wà a ní bàbá wa ń lélẹ̀ ní bàbá wa Afọ̀ni Òòṣà Olóyè Sunday Ìgbòho a ní ìbéèrè méjì péré láti béèrè ní ọwọ́ bàbá ẹ káàbọ̀ sí orí ètò ìgbélárugẹ àṣà Yorùbá ẹ ṣeun gbogbo iṣẹ́ takuntakun tí ẹ ti ṣe ní gbogbo àwa tá a wà lókè òkun láti rí tàdéyìn yìí lákọni a jẹ ń fi àdúrà ràn yín lọ́wọ́ àfíntì lẹ́yìn pé gbogbo ń tẹgbẹ lọ́wọ́ Elédùmarè àjẹkẹ ṣàṣeyọrí ẹ. àṣẹ àṣẹ bẹ́ẹ̀ ní ṣe láṣeyọrí wọn máa forí ara wọn ṣe. àṣẹ. bàbá tá a bá tiẹ̀ ní ká kọ́ béèrè lọ́wọ́ yín ìjẹ́ kí náà tiẹ̀ ń pè ní Oòduà tá a bá ní àwọn ọmọ Oòduà kí ni wọ́n pè bẹ́ẹ̀. ìfẹ́ ni ẹlòmíràn bá yọ ọmọ Oòduà ní ọmọ kékeré kan ní ìfẹ́ ni. ẹ má bínú ẹni sùúrù ẹ gbọ́dọ̀ stop kó máa ba production yìí jẹ́ náà ṣẹ̀ṣẹ̀ ní production yẹn pa kí nìyí ẹ ti gbàgbé ẹ ti máa ba gbogbo production yìí yẹn jẹ́. mo fẹ́ pa náà mo jẹ́ fẹ́ pa ni. ọ̀ya ó dà báyẹn kọ́ọ̀tì ọmọ àwọn ẹ̀ máa kọ́ọ̀tì Ìgbòho rẹ̀ kò pẹ́ rárá ìbéèrè bíi méjì mẹ́ta ọ̀ya. ẹ
ẹ káàbọ̀ sórí ètò ìgbélárugẹ àṣà Yorùbá ẹ̀yin èèyàn wa lé lóko lẹ́yìn odi. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ojú ni mí lórí ètò ìgbélárugẹ àṣà Yorùbá Olóyè Adébáyọ̀ Fátókí láti ìlú Berlin, Germany. A ní àwọn bàbá wa akọni òòṣà ní ilé lẹ́ni lórí ètò ìgbélárugẹ àṣà Yorùbá. Iṣẹ́ tí wọ́n gbé lọ́wọ́ iṣẹ́ ilẹ̀ Yorùbá oníṣòro ṣe fún wọn. Wọ́n á ṣe láṣeyọrí. Àwọn bàbá wa wọ́n wà nílé pẹ̀lú wa lórí ètò. Bàbá ẹ bá wa kí àwọn olólùfẹ́ yín lé. Ẹ mú kí gbogbo ọmọ Yorùbá ní lílé kò lẹ́yìn òde o. Ọlọ́run bá tó lẹ́yìn tó lọ́run kò ní dójú ti gbogbo yẹn. Àṣẹ. Àṣẹ gbogbo yín bọ́. Ọlọ́run dẹ̀ wá tún ìlú wa ṣe. Àṣẹ. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi a kú oríire. Tó gbogbo iṣẹ́ tí Elédùmarè gbélé bàbá wa lọ́wọ́ wọn á gbé wa débùté ire. Ẹni tó bá ní kò ní rí bẹ́ẹ̀ wọn á forí ara wọn di ni o. Àṣẹ. Bàbá a ní ìbéèrè méjì láti béèrè lọ́wọ́ yín lórí ètò lónìí. Ǹjẹ́ tá a bá tiẹ̀ sọ pé ọmọ Oòduà ni wá ọmọ Oòduà kí ni wọ́n ń pè ní Oòduà kí ni wọ́n ń pè ní ọmọ Oòduà bàbá? O tó ń pè ní ìtumọ̀ Oòduà ẹni pé ìfẹ́ ni Oòduà yẹn. Sọ pé àwọn bàbá tá ń pè ní Oòduà yìí ó jẹ́ olólùfẹ́ ọmọ Yorùbá. Ìfẹ́ ló fi gbé ọkọ rẹ̀ kalẹ̀. So gbogbo ẹni tó bá pè rẹ̀ ní ọmọ Oòduà kò yẹ ká mọ bìtì ara wa tàbí ká mọ dalẹ̀ ara ká mọ sì bàjẹ́ ara ká mọ gbẹ́ra alẹ́ torí pé bàbá wa láì pé ní Oòduà ilé gan. Ìfẹ́ ló fi gbé ọkọ rẹ̀ kalẹ̀. Ẹ ọ̀dà ẹ pè àkóbá yẹn pé ká yìí. Ọmọ tó mọ̀ ẹ̀ wọ́n tó fún ẹ lọ́mọ Oòduà tó bí ọmọ Oòduà ẹgbẹ́ ẹ̀ sọmọ Oòduà náà. Gbogbo nǹkan tí sẹ́mọ̀ yìí pé ẹni tó bá da Yorùbá lẹ́ni tó bá da kì í láwọn kankan lára. Bàbá rí ìgbẹ́ lára ẹni tó bá da ní kì í ṣe bẹ́ẹ̀ kí ni ata ni àbànú torí bá nífẹ̀ẹ́ bọ̀ká àwa nífẹ̀ẹ́ ara wa olùwò ṣe yí ìdí ara ni àmọ́ so a ní láti nífẹ̀ẹ́ ara wa ìfẹ́ lè tún mọ Oòduà ìfẹ́. Ẹ ṣeun bàbá wa. Tó ẹ̀yin èèyàn wa lé ẹ ti gbọ́ bí bàbá wa ṣe sọ ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa àwa ọmọ Yorùbá àwa ọmọ Oòduà. Tó ó jẹ́ àkọ́kọ́. Ìkejì bàbá ìjàgbara tí ẹ̀ ń jà fún àwọn gbogbo àwa ọmọ Yorùbá lápapọ̀ yìí ǹjẹ́ ó tiẹ̀ ní àwọn kan tí wọ́n wá pè yín lé pé ẹ wá lọ jàjà fún àwa ọmọ Yorùbá ni àbí Ọlọ́run ló tiẹ̀ gbé sí yín lọ́kàn láti jíire àti jà fún wa? Ọlọ́run lọ́ba ti ń jà fẹ́ dà èmi ò lè jà fún Yorùbá Ọlọ́run lè ṣe Ọlọ́run lè jà fún Yorùbá. Wípé ní Bíbélì nígbà tó lọ́wọ́ ṣe tọ́tọ́ fẹ́ lo Mósè láti ṣiṣẹ́ ní Mósè ní kalẹ̀ mi Ọlọ́run ní kẹlẹ́ ló lè mi mo fẹ́ lò ẹ̀ náà kì í ṣe pé Mósè ṣe ẹ pé inú ilé Mósè abẹ inú ilé Fáráò láti tọ́ Mósè dàgbà Fáráò ló pè mí báwọn olóṣèlú Nàìjíríà yẹn bẹ́ẹ̀ mi ṣe wà pẹ̀lú wọn tí mo mọ̀ jẹ́ wọn tó mo rí pé kàbá ni wọn ò nífẹ̀ẹ́ Yorùbá wọn ò nífẹ̀ẹ́ wa àwọn tá ń pè lórí wa olóṣèlú yẹn wọn ò nífẹ̀ẹ́ wa wọn nífẹ̀ẹ́ àwọn fámìlì wọn ò nífẹ̀ẹ́ wa àwọn Fúlàní tàbí bá ta yìí Fáráò làwọn Ọlọ́run ní Mósè lọ sọ fún Fáráò fún mi ní pé kí àwọn fẹ́ lọ Ọlọ́run bẹ̀rù Mósè sọ̀rọ̀ Ọlọ́run ló fẹ́ ṣiṣẹ́ ó wá lo Mósè láti sọ̀rọ̀ ṣùgbọ́n tó yẹ pé Ọlọ́run ló gbé Mósè wọ̀ láti sọ̀rọ̀ pé sọ̀kan báyìí sọ̀rọ̀ kéde lẹ́ni kó di wàhálà kéde pé Ọlọ́run ló kàn sọ pé ìwọ sọ̀rọ̀ Sunday lọ́bẹ̀ tó bá ti lọ ẹ̀mí máa rú ẹ̀ máa ti bẹ̀ dá Yorùbá yọ nínú gbogbo wàhálà tí ń jẹ wọ́n yẹn so Ọlọ́run ní ìkéṣe mi ìkéṣe pé mi mo sọ pé mo fẹ́ lọ gba Ọlọ́run kan ọkàn ìwọ Ọlọ́run kò yé mi gan ọkàn ìwọ Ọlọ́run. Iṣẹ́ Elédùmarè kábíyèsí Ọlọ́run ọba Elédùmarè ẹ ṣeun tí bàbá wa Sunday Igboho tọ́lọ́run lò wọ́n láti gba àwa ọmọ Yorùbá nínú gbogbo tí àwa yìí. Bàbá ìparí ọ̀rọ̀ yìí ni pé kí ni ẹ ní láti bá àwa ọmọ Yorùbá sọ lórí nǹkan tí ó wà nílẹ̀ gẹ́gẹ́ bí ìfọwọ́sowọ́pọ̀ àti bí ó ṣe lè wáyé. Tí mo fẹ́ sọ fún gbogbo ọmọ Yorùbá náà ni pé ká nífẹ̀ẹ́ ara wa ká dúró papọ̀ báyìí ká bá dúró papọ̀ báyìí ìyàwó lè jẹ́ wá á lè délẹ̀ yìí.